èyí ni bí ayẹyẹ ọdún eégún tilétoko ìlú Ọ̀tà bó ṣe lọ, èyí tó bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án ọdún yíya 2011. ìgbàlẹ̀ egúngún tilétoko ìlú Ọ̀tà òun ni ẹ̀ ń wò yìí, tí wọ́n ya àwòrán eégún lóríṣiríṣi sí. tí a bá wo ọwọ́ òkè ìgbàlẹ̀ yìí, a rí egúngún tí wọ́n ń pè ní ẹ̀gẹ́ olókìkí àrán abaráre bí oúnjẹ. bákan náà ni apàjẹ́polóbì ọkọ̀ ìyá aláró ó wà ń bẹ̀, àti amúlùúdùn ṣe bí ọba bàbá kò gbẹ̀yìn nínú àwọn eégún tí wọ́n yà. bẹ́ẹ̀ ni wọ́n ya àwọn alágbádá lóríṣiríṣi, àwọn eégún tó ń pidán. bákan náà àwọn eégún olóògùn náà kò gbẹ̀yìn, eégún rawọ́rawọ́ kò gbẹ̀yìn, àti àwọn eégún ẹlẹ́bìtì. àwọn eégún náà yóò sì máa ṣeré ní kọ̀ọ̀kan bí wọ́n ṣe tò wọ́n sí nínú ọdún eégún yìí. àṣèyí ṣàmọ́dún, à ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ. eégún tí ó ń bọ̀ yìí òun ni ẹ̀gẹ́ olókìkí àrán abaráre bí oúnjẹ. olóyè atọ́kù tilétoko ìlú Ọ̀tà òun ló mú ìṣàn dání níwájú ẹ̀gẹ́, torí òun ni ó máa ń tọ́kù ẹ̀gẹ́. ẹ̀gẹ́ yìí jẹ́ olórí eégún, ọba egúngún ni, adé ni ó sì máa ń wà ní orí ẹ̀ ní gbogbo ìgbà láti ayébáyé títí wá di òní yìí. ẹ̀gẹ́ yìí ló jẹ́ eégún tó máa kọ́kọ́ jáde, tó máa kọ́kọ́ bọ odò oko kí gbogbo àwọn eégún tó kù kí wọ́n tó máa tẹ̀lé. gẹ́gẹ́ bí a ti sọ, bí ẹ ṣe ń gbádùn àwòrán yìí lọ lọ́wọ́, ẹ̀gẹ́ yìí ni olórí eégún. èyí tó tún tẹ̀lé ni apàjẹ́, lẹ́yìn ẹ̀ ni apàjẹ́ ìlú, lẹ́yìn ẹ̀ ni amúlùúdùn ṣe bí ọba bàbá. ó wà nínú àwọn eégún aláṣọ gúngùn báyìí tí wọ́n jọ máa ń jáde papọ̀ pẹ̀lú ẹ̀gẹ́. ó tó wá kan àwọn eégún alágbádá lóríṣiríṣi. ẹ̀gẹ́ ló ń wọ igbó ìgbàlẹ̀ yìí. bó ṣe bọ odò oko, ó wọ igbó ìgbàlẹ̀ pẹ̀lú gbogbo àwọn olóyè lọ́kùnrin tí wọ́n gbọ́dọ̀ wọ igbó ìgbàlẹ̀, torí obìnrin kì í wọ igbó ìgbàlẹ̀ eégún ti ìlú Ọ̀tà. nínú àwọn olóyè wọ̀nyí la ti rí olóyè Alápínni. bá a ṣe mọ̀, ọlọ́pọ̀ndà ni olórí gbogbo eléégún. ọ̀pọ̀ndà mọ́yánlá ọmọ ẹranko yáyo. lẹ́yìn tí ẹ̀gẹ́ ti ṣe àwọn ètò tó yẹ kó ṣe nínú igbó ìgbàlẹ̀, òun ló tún ti ń jáde padà tó ń bọ̀ yìí pẹ̀lú ṣẹ́rẹ́ ìlẹ̀kẹ̀ lọ́wọ́ pẹ̀lú adé lórí ẹ̀. ẹ̀gẹ́ olókìkí àrán abaráre bí oúnjẹ. ó ní àwọn ibì kọ̀ọ̀kan tí eégún ẹ̀gẹ́ tó jẹ́ olórí eégún yìí máa dé láti lọ kọsẹ̀ gẹ́gẹ́ bí wọ́n yẹn ń ṣe. eégún tí ẹ ń wò tó ń bọ̀ yìí òun ni apàjẹ́polóbì ọkọ̀ ìyá aláró, apàjẹ́ ìṣọ̀run ọmọ ṣọ̀run ẹ̀yọ̀. ọ̀yọ́ òní gbólórí ń rìn dewò kéégún tó jó ọmọ arúkú tí ń torí gẹṣin ajaná má ti rú gẹ́fọn láàyè. apàjẹ́ ló jẹ́ eégún tó máa ń ṣe ọlọ́wọ́ ọ̀tún fún ẹ̀gẹ́ olókìkí àrán, òun ni ẹ̀ ń wò tó ń bọ̀ yìí. bí ẹ ti ń wò tó ń na àáké yìí, ó ń wúre fún gbogbo àwọn èèyàn tó jókòó láti kí wọn kú ọdún kú ìyèdún. ó ń wí fún wọn pé ọdọọdún òun ni láǹṣogún, ọdọọdún nìrókò ń sọgbọ̀n, ọdọọdún labíyáyá ń sàádọ́ta, ọdọọdún lẹ̀wà ń wà. gbogbo àwọn tó wá bá wọn ṣọdún eégún á máa wà sówó, wọn á máa wà sọ́mọ, wọn á máa wà sáìkú, wọn á máa wà sáẹ̀rùn. lẹ́yìn èyí ló wá sọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀, àwọn olóyè ọ̀jẹ̀ obìnrin, àwọn lẹ́ ń wò tí wọ́n tẹríba níwájú apàjẹ́polóbì ọkọ̀ ìyá aláró tó sì ń wúre fún wọn. àṣẹ á gun gbogbo ère tí wọ́n bá wú. àwọn olóyè obìnrin tí apàjẹ́ ń wúre fún yìí, látòrí ìyá àgan òbí dúdú, gbogbo ọmọ olóyè bí pupa, títí dé orí gbogbo àwọn olóyè tó kù pátápátá, àwọn ni wọ́n wà ń bẹ̀. àwọn eégún tí ẹ ń wò yìí ni àwọn eégún alágbádá, eégún onídán, látòrí ayélabọ́lá, afẹ́bíọyẹ́, lébè tìmókò, àyọ̀ká àbílẹ̀ àti àwọn eégún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. nínú ètò ti àwọn ọlọ́jẹ̀, eégún tí ẹ ń wò yìí òun ni abọ́gà. amúṣàn ògògó òun ni ó ń lọ yìí. eégún eléyìí ni ọya ọ̀kàrà ní ìlọyẹ̀. ọya tinúkẹ́ elékùrú ọ̀run abìkan gbá orí kékèké. orógun mọ́lá ogun oníbùsọ ológun òkúta ló kápá ànájà. arógun mọ́lá ó kápá baba ńlá baba wọn ọ̀kàrà ní ìlọjẹ̀. bó tilẹ̀ jẹ́ pé ọya méjì ni ọya tó wà, ìkan ọya ìjẹmọ, ìkan ọya ìkọ̀tún. èyí tí à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ni ọya ìkọ̀tún.
ó ń fi àdá kí wọn pé wọ́n kú ọdún wọ́n kú ìyèdún. Ọya tinúkẹ́ ilé kúrò ọ̀run abìkan gbá orí kékèké. Bí Ọya bá fẹ́ jàmàlà ní wọ́sùn ní àti òní láárí. Ọya lẹ ti rí yẹn. Àwọn eégún tí ẹ̀ ń wò yìí ni Afẹ́bíọyẹ́ àti Ayélabọ́lá, eégún láti ìlú Ṣàngó Ọ̀tà tí wọ́n dẹ̀ jẹ́ eégún ìlú Ọ̀tà níbí. Ọya ló fẹ́ wọ Igbó Ògbàlẹ̀ báyìí. Ó ti kọsẹ̀ ní Igbó Ògbàlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́dọ̀ ṣe àti bí wọ́n ṣe ń ṣe lọ́dọọdún. Eégún tí ẹ̀ ń wò yìí ni Lébè Òkè, Àwùdáwà bá ń lùgbà, eégún Adélọ́wọ̀ ọmọ Ṣàbí, òjò àrọ̀pọ̀ba àwọn àgbẹ̀, ó pagbo má pẹ́ nìkan, tẹ̀dímọ́lẹ̀ jórànyìn, ayélogún dìrì ọgbọ̀n ayé òní yé ni kídìrì ó má dé ni ọmọ ayé eré, ọmọ alágbọ̀n àyíkú, ọmọ alágbọ̀n àyílà, ọmọ ayígbiri kánú odù abàtàtà oògùn pírímù lájà, àdè dúdú ẹlẹ́wù wọ̀yí bó ti ń wọ dúdú ló ń wọ pupa wọ̀yí kan mọ̀nà kalẹ̀ ládè. Eégún Adélọ́wọ̀ ọmọ Ṣàbí, òjò àrọ̀pọ̀ba àwọn àgbẹ̀, òun ló ń wọ Igbó Ògbàlẹ̀ báyìí. Eégún tó ń bọ̀ yìí, ẹ rí pé gbogbo àwọn eégún yìí jọra wọn àmọ́ kálukú ló ní orúkọ tiwọn. Òun eléyìí ni Owólani Làáṣògo, eégún àpínniláàrí pẹ̀kun awo àgbà oyè lẹ́yọ̀, alàmọ̀ràn níjà lágbà, ọlọ́gbọ́n níjà kí o. Owólani Làáṣògo, òṣì òtàbàjà kó sílọ lẹ́ẹ̀kẹ́ bàbá Ọdúnyẹmí, ọmú òní sílọ láyà obìnrin, ìlà òní sílọ lẹ́ẹ̀kẹ́ bọ̀rọ̀, olówó wọjà orin gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn apá ṣíọṣíọ, ọ̀bùn ṣíọṣíọ ní rẹrù afínjú, afínjú òní rẹrù fẹ́nìkan, ẹ̀ṣọ́ ògbín ará ògbójò, Bájídé ọmọọba Adélé tejiteji, òpèsè ọ̀gọ̀jọ́dọ̀mọ àlejò, ọmọ kémi òjọ tọya kan gbé mi fọyà gùnù kọyìn mi òjọ tó òòṣà kan má gbé mi fóòṣà láwẹ̀. Eégún di mẹ́fà lóde ògbín ilé, kí ní ṣe tóbìnrin ò máa wo, pàràkà di mẹ́fà nígbàlẹ̀. Ìyẹn ni oríkì eégún Owólani Làáṣògo, òṣì òtàbàjà òṣìlọ lẹ́ẹ̀kẹ́ bàbá Ọdúnyẹmí. Lébè Òkè òun ló tún jáde padà láti inú Igbó Ògbàlẹ̀ yìí, eégún Àdè yìí. Abọ́badé òun ni eégún tí ẹ ń wò yìí. Abọ́badé ni eégún tí ẹ ń wò yìí tó ń wọ Igbó Ògbàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọya Ìkọ̀tún ni ó ń jáde padà láti inú Igbó Ògbàlẹ̀ yìí. Ọ̀kàrà ní Ìlọjẹ̀, bí Ọya bá fẹ́ jà àmàlà ní wọ́sùn ní àti òní láárí. Ọya tó po níyàn ó forí ẹ̀gódó yán, Ọya palámàlà ó fẹnu ẹ̀gbọ́n kòkò àmàlà, ọ̀pá kalẹ̀ túpá àmìnà tù Ọya rínú ta ní ó ṣòro fónímàlè, òòṣà tó sòpárọ̀ sábẹ́ ọdán tó ní kí kálukú ó máa wá mú tiẹ̀. Abọ́badé ni ẹ̀ ń wò tó ń jáde padà láti inú Igbó Ògbàlẹ̀ yìí. Aṣọ ọdúnmọ́dún aṣọ oṣùmọ́ṣù o. Eégún tí ẹ̀ ń wò yìí ni Owólafẹ́, eégún Ekò jégéjégé, adọ́mọlókó agbára, ọlọ́jẹ̀ ará ọjọ́ wọn kú jẹ́ ńlá, ará àgbéṣòkan ọmọge dúdú jọjọ, ọ̀pọ̀lọpọ̀ mẹ́gùn. Àwọn eégún tí ẹ̀ ń wò yìí, ẹ rí pé wọ́n pé mẹ́ta. Àròyé bàbá àbíjì òun lẹ̀ ń wò lẹ́yìn yẹn. Èyí tó ń wọlé lọ yìí ni Dàda olówó ẹyọ, èrò àjàṣẹ́ ń bọ̀ lọ́nà, fún mi ní nǹkan kí n fi hárí. Dàda má sunkún mọ́, eégún nínú àwọn ará eégún àgbà eégún nílùú Ọ̀tà ni. Àròyé bàbá àbíjì tí mo wí lẹ́ẹ̀kan òun ló tẹ̀lé wọn yẹn. Ayédilọ́yà ni eégún aláṣọ gúngùn tí ẹ ń wò tó ń wọ Igbó Ògbàlẹ̀ lọ yìí. Eégún Owóṣòro tùjọ tó jẹ́ alága ìgbìmọ̀ ọdún eégún tọdún yìí. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ Ọ̀jẹ̀ òun ni ẹ ń wò yìí, tí ó ń fi orí balẹ̀ láti fi àmì ìtẹríba hàn sí àwọn àgbà Ọ̀jẹ̀ àti àwọn olóyè lọ́kùnrin tí wọ́n wà ń bẹ̀. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ Ọ̀jẹ̀, Olúmọ̀mí ọmọ èrè lápà, ọmọ agbólú ọkáṣẹbọ, tẹ̀tẹ̀ mọ́tẹ̀mọ́ lùjù lápà, tẹ̀tẹ̀ tí ẹ bá tẹ̀ tí ò bá kú, ẹ jẹ́ amúyẹn gbòde ọ̀rá lọ, ẹrú ní bá wọn gbàdé ọ̀rá níta yéle. Eégún yìí ló máa ń ṣeré ní ijọ́ kejì ìtàdógún ọdún. Eégún tí ẹ ń wò yìí ni Ẹyẹ́bàmàrèdí, ẹyẹ agbórí igi dákọ, Ìgbùnlọ̀yọ́ ti wá aṣọ ògùn láyà, ẹyẹ pẹ́ lóde à ń bẹ́yẹ wí, ẹyẹ òṣẹ̀, ẹyẹ òrò, ẹyẹ òfẹ́ kí tẹgbẹ́ ó bàjẹ́, ẹyẹ agbórí igi dákọ. Ẹyẹ́bàmàrèdí òun ló wọ ẹlẹ́ ń wò yẹn. Ológbòjò ni eégún tí ó wọlé yìí. Bákan náà ni Àyọ̀ká ìbílẹ̀ ló bọ́ ta padà. Ológbòjò òun ni ẹ̀ ń wò yìí, bàbá eégún. Eégún tí ẹ̀ ń wò ní ẹnu ọ̀nà Igbó Ògbàlẹ̀ yìí ni Dàda olówó ẹyọ, àwúrò onímàgàlà, ìṣẹ̀lẹ̀ arọ́gbọ́mùkọ, ọmọ ṣíbálowó ẹyọ, Dàda òlèjà,
dàdá ti lábúrò tó gbójú, olówó orí la mọ̀ ní dàdá dáadáa o. gbogbo àwọn eégún wọ̀nyí tí ẹ ń wò ni wọ́n ń jáde tí àwọn kan sì ń wọlé sí igbó ìgbàlẹ̀ níkọ̀ọ̀kan bí wọ́n ṣe ń bọ odò oko, òun ni ẹ ń wò yìí. eléyìí tí ó ń bọ̀ yìí ni alápá sílè, àgùdà pọ́n nǹkan ọ̀pá. ní ayé àtijọ́ alápá sílè ni, àmọ́ nísìnyí ó ti di alápá sílè 1 million torí owó ńláńlá ni wọ́n fi ń dá eégún wọn. ní ara àwọn eégún aláṣọ gúngùn tí wọ́n máa ń jáde ní ìlú Ọ̀tà tí a mọ̀ sí Babamọkọ, àwọn ni ó ń bọ̀ yìí. nínú wọn la ti rí Abọ́gà, Ayégbajẹ́jẹ́ àti àwọn eégún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. àwọn ni wọ́n ń wọ igbó ìgbàlẹ̀ báyìí. eégún tí ẹ ń wò yìí ni nínú àwọn ọmọ eégún tí a mọ̀ sí ṣíbí ọbẹ̀, egúngún amúlégbélé ẹ̀gẹ́, Akíntọ́lá olóde òkúta, ó bòkè díẹ̀ ṣóògùn, òun ni ó jó ijó bẹ̀m̀bẹ́ tí a rí yìí. eégún lóríṣiríṣi ló máa ń jáde láyàjọ́ ọjọ́ náà. eégún tí ó ń bọ̀ yìí ni Tògún Ọ̀tà, Tògún Arígitẹ́kùn tí olóyè Olúwo Ọ̀jẹ̀ tó ṣíwájú ẹ̀, Arígitẹ́kùn ọmọ ọ̀lẹ́ lápá lásán pẹ̀lú àwọn ìbejì ẹ̀, àwọn ni wọ́n jọ ń bọ̀ yìí. òun náà jẹ́ nínú àwọn eégún aláṣọ gúngùn. Tògún Ọ̀tà ni ẹ̀ ń wò tí aṣọ ẹ̀gùn yìí. àwọn ìbejì ẹ̀ ni wọ́n mú igi tí wọ́n dára sí, wọ́n mú dání tí wọ́n ń wọ igbó ìgbàlẹ̀ báyìí. eégún tí ẹ ń wò tó ń bọ́ta láti inú igbó ìgbàlẹ̀ yìí, òun nínú àwọn eégún tí ó jẹ́ aláṣọ gúngùn tí wọ́n máa ń jáde. àwọn aláṣọ gúngùn yìí pọ̀ lóríṣiríṣi tó máa ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti lè dá wọn mọ̀. àwọn ni wọ́n ń pè ní Babamọkọ, látòrí Ayíbíògé, Yẹ̀mẹ̀tẹ́, Tògún Ọ̀tà, Amúṣàn Ògògó, Olórí Eléré, Ọlọ́yọ̀ọ́mùkọ, Múyìbá Odòsì, Òyìnbó là ń bá gbé, Abọ́gà, Abówúlà, Ayédilọ́yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bákan náà ni ó pé Ayégbajẹ́jẹ́, Ọ̀pá Àbà àti Ògògó. bákan ní inú àwọn eégún wọ̀nyí ni wọ́n wà tí wọ́n jẹ́ Babamọkọ. àwọn eégún aláṣọ gúngùn yìí ni wọ́n ń pè ní Babamọkọ. àwọn ni wọ́n ń jó tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. bí a ti rí àwọn eégún aláṣọ gúngùn, eléyìí tí ẹ ń wò yìí ni Ayégbajẹ́jẹ́, egúngún Sẹ́ríkí Ọ̀jẹ̀, Alómiláṣẹ́, Àgbọ̀nrín gbóhùn ẹkùn ó ba búrúburú, ọmọ Òdógun dámọ̀ràn ọ̀tẹ̀, òun ni ẹ ń wò tó ń lọ yìí. egúngún tí ẹ ń wò yìí ni eégún tí ó máa kọ́kọ́ ń jáde níjọ́ kejì tí eégún bá bọ odò oko tí a mọ̀ sí Làbó Òdìrè. eégún Àdèyí, Ayélogún Òdìrè ọgbọ̀n, ayé ò ní yé ni kídìrè ọmọ màdé ni ọmọ ayé eré, ọmọ alágbọ̀n àyíkú, ọmọ alágbọ̀n àyílà, ọmọ ayígbiri kánú odù. ẹ wá wò Òdìrè tí mo bá múlẹ̀ tí ò dání, àyíkún etí ọ̀gán, ọmọ orò nídìrè, ìdìrè ìjàdán, wọ́n lọ fàdán mẹ́fà ṣẹbọ, àdán di mẹ́fà nídìrè, ọmọ onídìrè di púpọ̀ lọ́ọ̀dẹ̀, àgàn tí ò rọ́mọ bí kí wọ́n máa bí tibitire, ìdìrè kan ò gbọ́dọ̀ máa jàdán, ìdìrè tó bá jàdán máa bo ni, àyíkún etí ọ̀gán, ọmọ orò nídìrè, ẹlùrin pẹ́pẹ́ fún un jó, kí n yà lágbẹ̀dẹ máa jó ranran lórí ọparun, òun ló wọ igbó ìgbàlẹ̀ tí ẹ rí yìí. eégún tí ẹ ń wò tó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí ni Àyọ̀ká ẹsẹ̀ nísàlẹ̀ òsì, Olúmọ̀mí ọmọ èrè lápá, ọmọ agbólú ọkáṣẹbọ, òun ni ẹ ń wò tó ń wọ igbó ìgbàlẹ̀ lọ yìí. eégún tí ẹ ń wò tó ń bọ̀ tó kó ìyà méjì dání yìí, òun ni Lébe Àwòdá ará àlérò, ọmọ ajó bí igi gbakọ, kò ìjó baálẹ̀ ń pàtẹ́wọ́, ó jó tán baálé ilé ń tu wọlé rí wọ, orí lèsì gbá tí aṣọ baba Kàmọ́rù ti ń kọ́mọ láré. eégún Ìdẹ̀rí ọlọ́pọ̀n dàmọ́ẹ́lá ọmọ ẹranko yáyo, ilẹ̀kùn àjíkàn òdì, ojoojúmọ́ lòdì ń kàn mí bí ẹni àgbà lóbìnrin, àwọ̀lé ọmọ ṣọ̀run ẹ̀yọ̀, gbádé ṣeré
ọmọọba Gbádégẹṣin, Ọ̀yọ́ ládé wa ò tún fowó ra dé wálé, ajíṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan, Ọ̀yọ́ ládìgbòlù ọmọ òde Àtìbà àwòdá òun ni ó ń jó lọ́wọ́lọ́wọ́ yìí. Eégún Ìgà Ìtìmókò, eégún Ọlọ́pọ̀ndàmọ́yọ́lá tó jẹ́ ọba eégún. Eégún tí ẹ ń wò yìí òun ni Lábò Ìlàwẹ̀, eégún Èṣọ̀run Àyànòkò. Jákọ lẹ́yìn bàtà pinyangan létí olómele, àjọ òjòkú ọmọ òó tí ń jẹ́ eégún. Gbígbó ọlọ́yọ̀ọ́ mọ̀kọ́ ọmọ inú awo tí ń jógere, ìsàlẹ̀ ẹbẹ̀ ní tàwọn àgùrè nínú àwọn eégún. Àwọn eégún tí ó tún jẹ́ ẹlẹ́bìtì nínú àwọn eégún ìlú Ọ̀tà ni ẹ̀ ń wò tí ó ń wọ igbó ìgbàlẹ̀ báyìí. Àwọn eégún ẹlẹ́bìtì yìí àwọn náà pọ̀ lóníranran. Nínú wọn la ti rí Adégbọrọ̀, Ayélabówó, Bàbá Èwe, Dàda, Àríyáyọ̀, Ológbòjò, Lágobà, Alápá Sílè, Àròyé Bàbá Àbèjì, Ayélàńbẹ̀rù, Ọ̀rọ̀kú Anídàlápò, Aníkúlápó, Òpèké, Àrèbé àti Abọ́badúró. Bí àwọn eégún wọ̀nyí bí wọ́n ṣe lọ nìyẹn, tí wọ́n jẹ́ eégún ẹlẹ́bìtì tí wọ́n máa ń jáde ní ìlú Ọ̀tà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn eégún yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti rí wọn ni wọ́n ti dá wọn mọ̀. Eégún tí ẹ ń wò yìí ó jẹ́ nínú àwọn eégún ẹlẹ́bìtì, ó jẹ́ egúngún ilé Ọ̀dọ̀bálẹ̀ Mọ́rìrì, tá a bá tàrán pèlé pupa ní ta wọ́n yọ. Ayélàńbẹ̀rù ni orúkọ eégún tá a wò yìí tó wọ ìgbàlẹ̀ yẹn. Òpé làákàn lú ọmọ dàbí olúwo àgbà oyè lẹ́yọ̀, òun ni ó ń bọ̀ yìí, egúngún olóyè Òpé. Òpé ni orúkọ eégún aláṣọ gúngùn yìí nínú àwọn eégún awọ́rawọ́ tó wà nílùú Ọ̀tà ni. Àwọn egúngún alágbádá tí wọ́n ti wọ igbó ìgbàlẹ̀ tẹ́lẹ̀, àwọn ni wọ́n ń jáde padà tí à ń wò bí wọ́n ṣe ń yọ níkọ̀ọ̀kan yìí láti fi hàn pé ọdún yabo, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí ọmọ èèyàn. Lẹ́yìn tí ẹ̀gẹ́ tó ti jáde ní igbó ìgbàlẹ̀ tó ti kọsẹ̀ káàkiri, ṣẹ́rẹ́ ẹ̀lẹ̀kẹ̀ la rí lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, ó ti padà ó ti lọ mú ṣẹ́rẹ́ ẹdẹ. Ibi tí ẹ ń wò yìí ni ibi tí a mọ̀ sí ojú Ṣàngó ti Létòkò ìlú Ọ̀tà, ibi tí gbogbo eégún máa jọ ń péjọ sí láti pidán ni ohun, láti ṣèpàdé ni àbí láti ṣe ohunkóhun, ibi tí wọ́n ń péjọ sí nìyẹn. Àwọn Àròyé Bàbá Àbèjì òun ni ẹ̀ ń wò tí à ń wò ní ojú àwòrán wa yìí. Àròyé Bàbá Àbèjì, ẹ rí àwọn ìbejì ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti lẹ́gbẹ̀ẹ́ òsì tí àwọn ìyàwó ilé tí wọ́n ń kọrin fún ní iwájú ilé ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Ọrọ́lágbadé. Ọlọ́ta ti ìlú Ọ̀tà ní ẹ̀gẹ́ olókìkí àrùn abárárẹ̀ bí oúnjẹ ló dé báyìí láti lọ ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí kábíyèsí Ọlọ́ta ti ìlú Ọ̀tà, torí ó ti tó ọdún keje sẹ́yìn tí wọ́n ti ṣe ọdún eégún nílùú Ọ̀tà. Tí a bá wo ẹ̀gẹ́ nígbà tó kọ́kọ́ jáde lẹ́ẹ̀kan, a rí pé ṣẹ́rẹ́ ẹ̀lẹ̀kẹ̀ òun ló wà ní ọwọ́ ẹ̀, àmọ́ ní báyìí ó ti di ẹni tó mú ṣẹ́rẹ́ ẹdẹ dání. Ó ti lọ sí Ìgà Ìjìgbò láti lọ mú ṣẹ́rẹ́ ẹdẹ tí ó máa mú títí fún ọjọ́ 17 kó tó di pé ó dá padà síbẹ̀. Eléyìí ó wà ní ìbámu pẹ̀lú ètò tí àwọn baba ńlá wọn ti ṣe sílẹ̀, tí wọ́n sì máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún. Ọlọ́pọ̀ndàmọ́yọ́lá tó jẹ́ olórí eléégún, òun ni ó múrùkẹ̀rẹ̀ dání tó wà níwájú ẹ̀gẹ́ yìí tó ń wọ ilé ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Ọrọ́lágbadé lọ. Eléyìí ni alága ìjọba ìbílẹ̀ Afúnṣọ́ ti ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, Honourable Sherifdeen Ibema ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wọ́n sí. Àwọn náà wọ́n wá láti fi ìfẹ́ àti ìdùnnú hàn sí ọdún egúngún. Àwọn ni wọ́n ń wọ ilé Ọlọ́tà ti ìlú Ọ̀tà yìí. Ẹ̀gẹ́ ni ó ń bọ̀ padà láti ilé Ọlọ́tà ti ìlú Ọ̀tà yìí pẹ̀lú gbogbo àwọn olóyè lọ́kùnrin lóbìnrin tí wọ́n jẹ́ ọlọ́jẹ̀ àti àwọn olóyè Ọlọ́tà ti ìlú Ọ̀tà pẹ̀lú àwọn lọ́balọ́ba láti ìlú káàkiri ní ìpínlẹ̀ Ògùn ni àti ní ìpínlẹ̀ Èkó tí wọ́n wá láti wá bá wọn ṣe àjọyọ̀ fún ọdún eégún yìí. Wọ́n wá fi ìdùnnú wọn hàn sí Ọlọ́tà àti gbogbo ọmọ ìlú Ọ̀tà pátápátá pé ọdún ó tún kò, inú wọn dùn, ayọ̀ wọn kún, àṣeyìí ṣàmọ́dún. Ní báyìí wọ́n ń lọ sí òkè èdè tí a pè ní ojú Ṣàngó lu kábíyèsí ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Ọrọ́lágbadé Ọlọ́ta ti ìlú Ọ̀tà láti lọ ṣe ayẹyẹ, láti lọ sọ̀rọ̀ ìwúrí fún
lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tí wọ́n wá síbi ayẹyẹ ọdún eégún yìí lónílé lálejò kí wọ́n kú ewu ọdún. Ọlọ́tà yóò sọ̀rọ̀, àwọn lọ́balọ́ba tó kù à ń bẹ̀ yóò sọ̀rọ̀. Bákan náà ni alága ìjọba ìbílẹ̀ Afúnṣọ́ ti ìjọba Adó-Odò Ọ̀tà yóò sọ̀rọ̀ níbi tí wọ́n ń lọ yìí yẹn ní Òkè Èdè. Ẹ̀gẹ́ ni ẹ̀ ń wò yìí pẹ̀lú apàjẹ́. Apàjẹ́ tí a ń sọ yìí wọ́n pé méjì. Ìkan apàjẹ́ ìṣọ̀run, ìkan apàjẹ́ ìlú. Apàjẹ́ ìlú ni à ń wò lọ́wọ́lọ́wọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gẹ́ olókìkí àrùn abárárẹ̀ bí oúnjẹ yìí. Bákan náà ni apàjẹ́ olóbi ọkọ̀ ìyá aláró ti ìṣọ̀run ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni amúlùdùn ṣe bí ọba ló wà ń bẹ̀. Ayé là ń bẹ̀rù ni ó kọjá yìí. Ọlọ́tà tìlú Ọ̀tà pẹ̀lú gbogbo àwọn olóyè wọn ni wọ́n jọ ń bọ̀ yìí láti lọ jókòó ní ibi tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn láti ṣe ẹ̀yẹ ọdún eégún ti ìlú Ọ̀tà. Nínú àwọn olóyè yìí láti rí olóyè Olúkòsì, Olúkọ̀tún, Ẹ̀kẹrin àti àwọn olóyè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wà pẹ̀lú ọba Moshood Alani Oyèdé. Aṣíwájú ọ̀tún gan ò gbẹ́yìn, bẹ́ẹ̀ ni Àjànà ò gbẹ́yìn. Nínú àwọn ládéládé tí à ń wò tí wọ́n ń bọ̀ yìí ni a ti rí ọba Fatai Alani Mátànmí, oníjókòó ti ìlú Ìjókòó Ọ̀tà, wọ́n wà ń bẹ̀. Bákan náà ni ọba Samuel Ojúgbélẹ̀, onílògbò ti Ìlógbò Àṣòwò, ọba Ṣògún nínú àwọn ọba tí wọ́n wà níbẹ̀ nìyẹn. Láti ìlú Èkó ni a ti rí ọba Taofik Patusi Ọbáwọlẹ̀, onífàkọ̀ ti Ìfàkọ̀ ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ọba Elijah Adisa Ẹ̀bẹ̀lámú Ọlánírè Ògúndìmú, Akérèṣe bí erin kínní, oníjú ti ìjú Ògúndìmú. Àwọn náà wọn ò gbẹ́yìn níbi ẹ̀yẹ ọdún eégún ti ìlú Ọ̀tà. Bẹ́ẹ̀ ni ọba Sulaimon Odù Alábẹ Alájàsá ti ìlú Àjàsá, àwọn gan wọn ò gbẹ́yìn níbi ẹ̀yẹ ọdún eégún ti ìlú Ọ̀tà yìí. Gbogbo wọn ni wọ́n fi ìfẹ́ hàn, wọ́n wá bá ọba Moshood ní ọba wayọ̀. Èyí ni alága ìjọba ìbílẹ̀ Afúnṣọ́ ti ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ọlọ́tà ti ìlú Ọ̀tà ni a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn báyìí.
ọ̀dọ́ pátápátá àtẹ̀yìn ìdáradé àkú ọdún àkúyèdó àṣẹ ìṣàmọ́dọ́ arúgbó àgbèrè. èyí ni ọba onífàkọ̀ ti ìlú ìfàkọ̀ nínú àwọn ọba tí wọ́n wá láti ìlú èkó, ọba Taofik Ọbáwọlé. gbogbo àwọn aláṣepọ̀ tó ṣe é ṣe nígbà tó wà tí a gbà fún wa àmọ́ ìṣèlú ìbánidọ́rọ̀ ẹ̀yà ìyá àṣẹyẹ gbogbo ọ̀rọ̀ tọ́lọ́ta àti bá wa sọ àti gbogbo àwọn ọ̀jẹ̀ parapọ̀ gbogbo ìmọ̀ràn àtòfin tó ń fún wa ẹgbẹ́ ẹgbẹ́ ká tẹ̀lé gbogbo àṣọ fún ìbánidọ́rọ̀ ẹ̀ṣin mọ̀kẹ́wọ́. ọba alájàsá Súlè Odò Alábẹ́ àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ báyìí. èyí ni ọba Onílògbò ti ìlú Ìlògbò. èyí ni ọba Ọlánírè ti Ìjú Ògúndìmú.
gbogbo àwọn ọ̀tá wa ìbálẹ̀ máa wọ́ wọn lọ nínú ìbálẹ̀ máa wọ́ wọn lọ nínú Ọba Fatai Alani Mátànmí Oníjókòó ti ìlú Ìjókòó náà kò gbẹ̀yìn níbi ètò náà tí àwọn náà tí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí ọ̀rọ̀ wọn ṣe lọ. Kábíyèsí o. Orin ni a ti gbọ́ àti ọ̀rọ̀ láti ẹnu Ọba Fatai Alani Mátànmí Oníjókòó ti Ìjókòó Ọ̀tà. Bí ọjọ́ ìbòdòkú ṣe lọ ni àti rí yìí. Báyìí ni ìtàdógún ọdún eégún ti ìlú Ọ̀tà bó ṣe lọ òun lè fẹ́ wò yìí lẹ́yìn tí ẹ̀gẹ́ tó ti jáde ní ìjọ Ọ̀tà wọ́n tún ṣe ìtàdógún. Apàjẹ́ àti amúlùdùn àwọn ni ẹ̀ ń wò tí wọ́n ń bọ̀ yìí tí àwọn olóyè ọ̀jẹ̀ obìnrin tí a mọ̀ sí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé wọn pẹ̀lú ìlú àti orin lọ́lọ́kan òjọ̀kan tí ọjọ́ náà sì dùn tó lárinrin. Èrò pọ̀ yàmùrá. Ẹ̀gẹ́ òun ni ẹ̀ ń wò tí ó dúró tí ó ń ṣe àdúrà fún àwọn èèyàn yìí tí ó ń wúre fún wọn. Àwọn onílù ni ẹ̀ ń wò tí wọ́n ń lùlù fún Ẹ̀gẹ́ olókìkí àrùn àbárárẹ̀ bí oúnjẹ tí òun náà sì ń fi ẹsẹ̀ rajó lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ká lọ wo bí ó ṣe lọ. Bàbá ẹ kò bẹ̀ ẹ̀yà máa kó bẹ̀ ṣà ẹ̀ṣà kẹ́lẹ̀ rí wo bàbá. Oyi bàbá.
ẹ̀gẹ́ ni ẹ̀ ń wò tí ó ń jó tó ń fi ìdùnnú hàn ní ìjọ ìtàdógún ọdún yìí. Ní báyìí lẹ́yìn tí wọ́n ti jáde ní ìgbàlẹ̀ wọ́n ti ń lọ sí òkè èdè, lẹ́yìn yẹn wọ́n lọ sí ilé ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Ọlágbadé Ọlọ́ta ti ìlú Ọ̀tà. Kódà wọ́n dé ilé olóyè Àjàní Wàdúdù Dẹ̀yìndé akọgun tilé toko ìlú Ọ̀tà ní ọjọ́ ìtàdógún tá a wí yìí. Wọ́n sì dé ilé Agbọ́lájé ní ọjọ́ náà. Ilé lèmọ́mù tilé toko ìlú Ọ̀tà náà kò gbẹ́yìn nínú àwọn ilé ibi tí wọ́n dé. Ẹ jẹ́ ká lọ wo bí ọjọ́ náà ṣe lọ. Lẹ́yìn tí wọ́n ti lọ kọsẹ̀ ní Òkòórè Orúba, wọ́n ń padà bọ̀ wá sí ọ̀nà òkè èdè tí wọ́n fìyà sí ilé akọgun tilé toko ìlú Ọ̀tà. Apàjẹ́ àti Amúlùdùn ni ẹ̀ ń wò tí wọ́n ń lọ sí ilé olóyè Àjàní Dẹ̀yìndé akọgun tilé toko ìlú Ọ̀tà yìí. Olórí gbogbo egungun pátápátá Ẹ̀gẹ́ olókìkí àrán abarárè bíi oúnjẹ òun ni ó ń bọ̀ ní ilé olóyè Wàdúdù Àjàní Dẹ̀yìndé akọgun tilé toko ìlú Ọ̀tà yìí. Ọmọ Arógunmọ́lá ogun oníbùsọ òkúta ló kápá ànájà Arógunmọ́lá òkápá baba ńlá baba wọn. Ààrò akọgun ẹkú ọdún ẹkú ìyèdún àṣeyí ṣàmọ́dún. Ẹ̀gẹ́ ló ń wọ ilé akọgun yìí pẹ̀lú gbogbo àwọn agbádá pátápátá. A kò lè sọ̀rọ̀ nípa ọdún eégún ká má mẹ́nu bà gbogbo àwọn egungun alágbádá tí wọ́n wà ní ìlú Ọ̀tà, bẹ̀rẹ̀ látòrí Ajólodò, Lábòdìrè, Àyọ̀ká àbílẹ̀, Owólání, Igbó owó, Ẹyẹ́bà, Ọya ọgbà, Ajófóyìnbó Ìyẹ́sí, Owólafẹ́, Ajófóyìnbó Ọ̀tà, Ọba lólayé, Àyọ̀ká ẹsẹ̀, Lébè òkè, Lábò òláwẹ̀, Lébè tìmọ́kò, Ọya àjẹmọ́ pẹ̀lú Ọya ìkọ̀tún. Àwọn ni wọ́n jẹ́ eégún alágbádá tí wọ́n wà ní ìlú Ọ̀tà. Afẹ́bíọyẹ́, Ayélabọ́lá nínú àwọn egungun alágbádá náà. Àwọn eégún wọ̀nyí lẹ́yìn tí wọ́n ti kúrò ní ilé olóyè akọgun tilé toko ìlú Ọ̀tà, wọ́n ti wà ní ìṣọ̀lẹ̀ kan báyìí ní ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ níbi tí àwọn olóyè ọ̀jẹ̀ obìnrin tí wọ́n máa ń péjọ sí látòrí ìyá àgbọn àti gbogbo àwọn olóyè tó kù. Olóyè Ọlọ́kàndá tilé toko ìlú Ọ̀tà ni ẹ̀ ń wò ní iwájú Ẹ̀gẹ́ olókìkí àrán yìí. Àyọ̀ká ẹsẹ̀ òun ni ẹ̀ ń wò tó ń ju ìrùkẹ̀rẹ̀ tó ń lọ yìí. Bí a bá wò ó dáadáa, a rí i wípé èrò ó pọ̀ yamùrá ní ọjọ́ tí eégún bodò oko. Bákan náà ni lọ́jọ́ ìtàdógún ọdún àti ní ọjọ́ ìta. Bẹ́ẹ̀ ni bí àwọn eégún bá bẹ̀rẹ̀ sí ní jó ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Bàbá ni ẹ̀ ń wò tó kọjá yìí. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀ ni ó wà lọ́dọ̀ Apàjẹ́ àti Amúlùdùn ṣe bí ọba yìí. Apàjẹ́ ni ó ń jó níwájú ìlú yìí. Ọdún Ayàbọ̀.
èyí ni bí àwọn egúngún náà ṣe tún lọ sí ilé ọba ní ẹ̀ẹ̀kẹta tó jẹ́ ìjọ ìtàdógún. Àwọn ni wọ́n wọ ilé ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé ọlọ́ta ti ìlú Ọ̀tà báyìí láti lọ ṣe ẹkú ìkalẹ̀ ńbẹ̀ wọn sí kábíyèsí ọlọ́ta, tí ọlọ́ta náà yóò sì tẹ̀lé wọn lọ sí òkè èdè gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Gbogbo owó la ní là ń ṣògo ni ẹ̀ ń wò yìí. Dàda olówó ẹyọ ni ẹ̀ ń wò yìí. Ìwà Àjàṣẹ́ ń bọ̀ lọ́nà. Oníkòkò wò ó àmàlàwò eégún Agbọ́lájé òun ni ẹ̀ ń wò yẹn. Òyìnbó là ń bá gbé ní eégún tí ẹ wò kọjá yẹn. Egúngún tí ẹ ń wò yìí òun ni egúngún ọ̀pá àbà, egúngún lódò máa yìbí ọgbọ́n odò máa yàbàtà, egúngún wọn nílùú gbà. Ẹni ẹ̀ ń wò nínú ààfin ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé tí ó ń ṣe ìwúre lọ́wọ́lọ́wọ́. Bí a bá wò ó, a rí i wípé èrò wà lọ́tùn-ún, èrò wà lósì. Ohun tó fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ Ọ̀tà tó jẹ́ pẹ̀lú Òyìnbó ni wọ́n ń gbé, tí wọ́n ń gbé káàkiri. Gbogbo wọn ni wọ́n máa wálé láti wá ṣe ọdún eégún gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lóòrèkóòrè. Ẹ̀gẹ́ àti àwọn egúngún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta padà láti ààfin ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé ọlọ́ta ti ìlú Ọ̀tà yìí láti lọ sí òkè èdè, láti lọ níbi tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn láti jókòó sọ̀rọ̀ méjì mẹ́ta fún àwọn èèyàn tí wọ́n wá nípa kíkí wọn kú oríire, kú àmójúbà ìtàdógún ọdún. Àpàjẹ́ àti amúlùdùn wọn ni àwọn náà ń bọ́ta láti ààfin ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé ọlọ́ta ti ń bọ́ta yìí. Bákan náà ni ọlọ́pàá àti ilétòkò ìlú Ọ̀tà pẹ̀lú gbogbo àwọn olóyè wọn látòrí Alápinni, Àró, Mọ́jẹ̀níyì, Òpè, Olúwo ọ̀jẹ̀, Akọgun ọ̀jẹ̀ àti gbogbo àwọn olóyè tó kù wọ́n ń bọ́ta pẹ̀lú. Èyí ni kábíyèsí ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé ọlọ́ta ti ìlú Ọ̀tà. Àwọn ni wọ́n ń bọ́ta láti inú ààfin báyìí láti lọ sí òkè èdè níbi tí wọ́n ti pèsè sílẹ̀ fún wọn láti kí gbogbo ọmọ Ọ̀tà kú ìwọ̀ ọdún. Bí a bá wo gbogbo àwọn egúngún tí à ń wò látàárọ̀ yìí, wọ́n pọ̀ yàmùrà. Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn eégún ni ò jáde lọ́jọ́ náà. Àwọn egúngún bíi eégún olóògùn àwọn kì í jáde lọ́jọ́ tí wọ́n bá ń gbòdo oko yìí. Ó ní ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn egúngún olóògùn láti máa jáde tiwọn ní kọ̀ọ̀kan. Gbogbo àyè bá gbà wá, à á ka gbogbo àwọn eégún olóògùn náà fún wa eré ètò parí. Yìí ni bí Ẹ̀gẹ́ ó ṣe lọ sí ilé àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ẹ̀ láti lọ kí wọn kú ọdún. Bákan náà ni gbogbo àwọn eégún tó kù pátá ni wọ́n tẹ̀lé wọn. Èyí ni Àpàjẹ́ àti amúlùdùn níwájú ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá níbi tí wọ́n fi ìkàlẹ̀ sí láti kí gbogbo ọmọ Ọ̀tà kú àmójúbà ìtàdógún ọdún. Àpàjẹ́ ló ń ṣe àdúrà fún ẹ̀kẹrin tilétòkò ìlú Ọ̀tà olóyè Ọ̀ṣunlábó. Bákan náà ni amúlùdùn náà
ló ń ṣe àdúrà àti ìwúre fún gbogbo àwọn olóyè ọlọ́ta àti ìlú Ọ̀tà. Tí a bá wo ọ̀tún àti òsì, a rí i wípé ó pọ̀ jàǹtìrẹrẹ tí wọ́n wá síbi ọdún eégún àti ìtàdógún ọdún. Àwọn eégún náà kò ṣàìfẹsẹ̀ra ijó lọ́jọ́ ìtàdógún náà lọ́pọ̀lọpọ̀. Ẹ ká wo bí ijó ṣe lọ. Bí a bá wò wá rí wípé àwọn eégún wọ̀nyí wọn ò rí ààyè jó dáadáa, èrò ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ilé tí a mọ̀ sí Ojúṣàngó òun ni à ń wò lọ́ọ̀kan yìí tí àwọn eégún jó lọ́tùn ló sì níwájú ẹ̀. Bí a bá wò dáadáa ibi tí èrò pọ̀ dé, ẹ rí i pé ó dùn ọgbọ́n kan sí, wọ́n ń tira wọn lọ́tùn, wọ́n ń tira wọn lósì. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ arúgbó àtàṣà pé ìjà ò sí, bẹ́ẹ̀ ni ò sí ta, ọdún náà lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Amúlùdùn ṣe bí ọba ni ó ń jó yìí. Lébè àwòdá ará àlérò ajó bíi gígba kọkọ ìjọba ilẹ̀ ń pàtẹ́wọ́ lébè egungun ọlọ́kadà mọ́lá ìjó yìí. Bákan náà ni àwọn eégún alágbádá bíi Lébè, Ẹ̀yẹ́bà, Owólàní, Ayẹyẹ àti àwọn eégún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n jó ní ọjọ́ ìtàdógún yìí tí wọ́n fi ìdùnnú hàn pé ojú àwọn tún rí ìtàdógún ọdún. Ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé lọ́tà tìlú Ọ̀tà ni ẹ̀ ń wò yìí. Eégún tí ó ń jó yìí ni Àyọ̀ká ọmọ ẹsẹ̀ nísàlẹ̀ òsì, ẹsẹ̀ ń gbogbo ẹ̀ òun ni ó ń jó tí ó ń fi ìdùnnú hàn pé ojú tún rí ìtàdógún ọdún, àṣeyí ṣàmọ́dún. Ẹ̀gẹ́ olókìkí àrùn ni ó padà sí ọ̀dọ̀ Ọba Moshood Alani Oyèdé Ọ̀sanyìntọ́lá Arọ́lágbadé kẹta, àrólé ìgànmọ́dé ọlọ́ta àti ìlú Ọ̀tà yìí láti wá ṣe ìwúre. Bẹ́ẹ̀ ni ó sì ń jó
lọ́tún tó ń jó lọ́sì. Yìí ni bí Ẹ̀gẹ́ ó ṣe jó lọ sí ẹnu ọwá padà sí Ojúṣàngó gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Ijó tí ó ń jó lọ́wọ́ yìí á jó lọ á jó bọ̀ lẹ́ẹ̀mẹsàn-án tí wọ́n sì máa dá orin lóríṣiríṣi fún láti lè fi hàn pé ọdún yabo. Bí wọ́n ṣe ń jó ijó yìí lọ́wọ́ àwọn eégún bíi olórí eléré àwọn gan kò gbẹ́yìn níbi ijó tá à ń wúwo lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wo bí èrò bó ṣe pọ̀ tó níbi ayẹyẹ ìtàdógún ọdún eégún ti Ìwọ̀ta. Eégún tí à ń wò yìí ni eégún olórí eléré. Ó ti dákú, àwọn ọmọ ẹ̀ ni wọ́n ń bẹ̀ láti jí iwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ó sì dákú sí. Ó ti jí báyìí. Tí a bá wò dáadáa a rí wípé èrò pọ̀ yàmùrá níbi ọdún eégún yìí. Ohun tó fà á jù pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fẹ́ràn ọdún eégún ti ìlú Ọ̀tà. Ó tiẹ̀ jẹ́ pé òòṣà pọ̀ lóríṣiríṣi, àmọ́ ọdún eégún ti ìlú Ọ̀tà ó jẹ́ ọ̀kan gbòógì ní gbogbo ilẹ̀ Yorùbá àti ní gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Tí gbogbo wọn bá ti gbọ́ pé wọ́n fẹ́ ṣọdún eégún ní ìlú Ọ̀tà, gbogbo wọn pátá ni wọ́n máa wá láti wá wo bí ọdún eégún náà ti lọ àti láti wá gba ìwúre lẹ́nu àwọn eégún, torí wọ́n gbàgbọ́ pé ará ọ̀run ni wọ́n. Bí wọ́n bá sì ṣe àdúrà náà ó gbọ́dọ̀ ṣẹ. Lẹ́yìn tí Ẹ̀gẹ́ olókìkí àrán ti kúrò ní òkè èdè ó yá lọ́nà ilé Agbọ́lá Ajé níbi tí a mọ̀ sí òkè Súnà. Ó tó di pé Ẹ̀gẹ́ olókìkí àrán dé ibi tí à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti dé ọ̀pọ̀lọpọ̀ ibi lọ́dọ̀ àwọn èèyàn. Ó tó di pé ó débi tí à ń wò yìí tí ààyè ò gbà wá láti máa mú ìkọ̀ọ̀kan. Tí a bá fojú inú wò ó, a rí wípé kálukú ń jó, wọ́n ń yọ̀, inú wọn ń dùn, ayọ̀ wọn kún. Ó tiẹ̀ ṣe jẹ́ pé àwọn ọkùnrin àti obìnrin pọ̀ tó tí wọ́n ń tira wọn lọ́tùn, wọ́n ń tira wọn lósì, kò síjà síta nítorí wípé gbogbo wọn ọ̀rọ̀ wọn jọ yéra wọn.
ìtàdógún ọdún eégún ti ìlú Ọ̀tà bó ṣe lọ òun ni ẹ ti wò yìí. àṣeyìí ṣàmọ́dún o àṣẹ.